Ijinle Oro. Ijinle Oro látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run ọ̀run ló fi rán mi ṣe ènìyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé. Tẹ́tí sí ọ̀rẹ́ mi, tẹ́tí sí ọ̀rẹ́ mu lòkò tó fi ṣọgbọ́n. Ẹni bá létí gbọ́rọ̀ kó gbọ́ ohun tẹ́mi ń sọ fún ọmọ ìjọ. Ó yá gbọ́ ó gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Gbọ́ ó gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Irọ́ olùsọ̀lé ayé ró, òtítọ́ ní ń gbé ní lékè. Tẹ́tí ẹ gbọ́ gbọ́ ó gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ rí látòrí ìtẹ́ mímọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, èmi náà sì kọ́ Ọlọ́run lójú rí bẹ́ẹ̀ o. A ní wá sọ fún ọ lónìí pé jẹ́ ń tí ń gbélé ayé ṣe rere, ẹ̀já ká gbélé ayé ṣe rere. Àmọ́lẹ̀ tí ó mọ́la o, ẹ̀já mọ̀ ṣe rere ní dúníyàn. Ẹ má ṣèkà mọ́, ẹ má ṣe bí sí ọmọnìkejì yìí. Má fojoojúmọ́ ayé rẹ má ṣe bí òmọ́lẹ̀ tí ó mọ́la. Ṣé wọ́n ti mọ kú tí ó pàwọ́? Bọ̀dá ṣé wọ́n mọ ibi tí wọ́n lọ lẹ́yìn wá ọ̀la? Má gbélé ayé ṣe rere ni. Má dèèyàn mọ́lẹ̀, má bà tògo ológo jẹ́, má bà ìràwọ̀ ń ràwọ̀ jẹ́ o. Má sáré ọmọ ọlọ́mọ ní àsápajúdé. Wọ́n lẹ́ni tó ń taṣe ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ní o. Gbọ̀ngàn bá rí tiẹ̀ gan ni ó lè dáná sun. Ẹ̀já gbélé ayé ṣe rere. Ẹ má dèèyàn mọ́lẹ̀ mọ́, ẹ má ṣàgùn síyàn. Bẹ́ẹ̀ bá rẹ̀ tó fẹ́ ga ní family house yín, Olúwa ni wá sọ fún yín pé ẹjẹ́ ó ga ni. Torí ẹ mọ̀ bóyá òun ga ni ó padà ràn ọmọ yín lọ́wọ́ àbí òun ga ni ó padà yọ yín nínú ìṣòro. Ẹ má wulẹ̀ bá tiẹ̀ jẹ́. Ẹ̀já gbélé ayé ṣe rere. Ìgbẹ̀yìn lójú ọ̀rẹ́ mi o. O mọ̀ tí ó padà kẹ́yìn àríyé rẹ o. Mọ́jọ ìyá àjúrí mọ sóró ayé. Tó pé tó bá rọ́mọ ológo tó fẹ́ ga ládùúgbò wọn, yóò padà tẹ̀rí ẹ̀ bá ni. Bó rọ́mọ ti lágbájá family house wọn tó ń ra ń kàwé tó ipò ní ó padà gbẹdúkẹ́sàn rere wálé. ń tẹ̀rí wọn bá náà ni o. Ẹ̀já gbélé ayé ṣe rere. Kò sọ́nà téèyàn lè gbà gbélé ayé ṣe rere láyé. Bó olówó fi ṣe rere, bó onímọ́tò fi ṣe rere, bó onílẹ̀ fi ṣe rere, bó bímọ fi ṣe rere, bó onídúkìá rẹpẹtẹ máa fi ṣe rere ni. Rere ló pé ìkà ò pé. Mọ́jòyè ṣèkàṣèkà yìí o. Ìjọba ìlú ẹ̀já gbéyé ṣe rere. Àfáà tí ń gbọ́ mi ẹ gbáyé ṣe rere. Wòlíì tí ń gbọ́ mi ẹ lọ gbáyé ṣe rere. Màmá dúdú tí ń gbọ́ mi lọ́jọ́ òní ẹ gbáyé ṣe rere. Àtiwọ́ tó wòlíì tó fà náà ńkọ́. Àní ẹ̀já gbáyé ṣe rere. Ìwà rere mọ̀ ló pé. Torí pọ́lọ́run bá mi yóò padà yẹru wa wò ní ibodè ni o. Á padà yẹru kálukú wò ní ibodè. Ẹni tí ó fi tírélà kó titi ẹ̀ ọ̀tọ̀ ni o. Ẹni tí ó fi báàfù kó ẹrù titi ẹ̀ ọ̀tọ̀ ni o. Ẹni tí ó fi mọ́rúwá kó titi ẹ̀ ọ̀tọ̀ ni o. Ẹni tí ó fi tírélà gbọ̀ngànà kó titi ẹ̀ àní ọ̀tọ̀ ni. Irú ẹrù wo ni wọ́n fẹ́ kó dé àjùlé ọ̀run gan-an? Ṣé ẹrù rere ni àbí ẹrù búburú? Ẹ má gbélé ayé ṣe rere o. Òpin ayé ò ní pẹ́ dé o. Ọlọ́run yóò sì yẹsẹ̀ kálukú wò. Iná la ó sì fi dánṣẹ́ kálukú wò yìí. Bá a bá fi iná dánṣẹ́ rẹ wò tíṣẹ́ rẹ bá lọ jóná ńgbà tó o bá gbélé ayé ṣe rere. Kí wàá ló fẹ́ já sí báyìí o? Kí wàá ló fẹ́ já sí fún ọ báyìí? Ọlọ́run jó já rere ni o. Ìwọ tó sì ń ṣe dáadáa lójú àwọn èèyàn tó pé kọ́nà nínú ilé búburú ni ìwọ náà ń ṣe. Bọ́ba ayé kan rí ọba ọ̀run mọ̀mọ́ ń wù ọ́ ọ̀rẹ́ mi ọ̀run. Àní wá sọ fún ọ pé gbélé ayé ṣe rere ni. Má bà ògo ológo jẹ́, má fojú sẹ́yún olóyún wálẹ̀ yìí, má bà ràwọ̀ ń ràwọ̀ jẹ́. Ọmọ tí ń lọ wájú ẹ má wulẹ̀ fà sẹ́yìn. Ẹjọ́ mọ lọ, ẹjọ́ gòkè rẹ̀ náà, ẹjọ́ débi tí ń lọ. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Òun náà ló ń sọ fún yín pé gbélé ayé ṣe rere.